mo fi towo towo ki yin kaabo si budo labe orun. Strange but true. Tayo lati odo kun mi wa ki kaabo si ori akoto eto yi futi ose yi mo ki kaabo ni tesro tologun si ori ibudo babalabe ohun ibudo oto agbekale Eledumare ilu ta tedo sori oke ti o ni le farase lai lai fa abada ope ni foluwa mo yi ka otu o mo yi tosi pa ba buru ba ipa igun na fo adade waye egide ntaye ga ora tete patapata ola gbogbo oba baba ni ala fofun gbo Only a dear mother, that girl, borrow. Oh, no, Christ, in a be. Lay anything, so tall. The abo said, the look where you are. Must I like the abo said, the letter, I bet they were far. Jackie, a quo can be a poo. Can you know, can be a year? Yeah, well, me and Cast on Cassa. Bi eyan ko gbogbo ko ku mu bi idodo efan ope ni fun oluwa loko alase le ise yi Lagos television ti Eledumare fi aye gba ti awon na si wa fi aye gba ooto ti won wa aye fun ododo nipa fifi aye gba eto yi temi toka tara adua mi ni pataki ni wipe ada ni waye oba to ni aye tolorun yo fi aye gba gbo patapata gbo ta ba nawo si bayi iko koni kejo lai lai lona ti wa agara o si ni da olorun oba lai lai fa bada ki pe e kale aku ati jejo wa eh nene na labi e ku apokoje na ni sugbon won ni bigi ba wolugi tori e na ni akoko gbe mo se agbe kale ro kan fun ni jejo ngba ti mo fi dagbere ku lori eto
ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ọwọ́ tá a fi gbé ọwọ́ ọ̀dàbí ẹni pé ọwọ́ tá a fi gbé nílé kò fẹ́ papọ̀ mọ́ ojú tóbi fi wò ó máa wò pé bóyá àgbékalẹ̀ inú mi ò mi ò ní kèmí tó ni ṣùgbọ́n mo rí àwọn èèyàn méjì mẹ́ta tí wọ́n ń wò wípé ṣóṣeéṣe ń tòótọ́ ṣe rẹ ni àbí òótọ́ ìdí rèé tó fi já sí wípé orí tẹlifóònù ni a ti bẹ̀rẹ̀ ètò lálẹ́ yìí nípa àwọn tọkọtaya tí mo fi fọ́tò wọn sí orí afẹ́fẹ́ fún yín ní ìjẹjọ́ ló kọ ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ tí a wà yìí Lagos Television àti gbogbo iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tó tó rọ̀ mọ́ comrade Adékúnlé Àjànàkú àti gbogbo àwọn tí àjọ pàápọ̀ wà ní ìta lálẹ́ yìí tó fi dórí olóòtú mi ní abẹ́lé ní àárín Jéwandé Balógun èyí pátápátá ni mo kí pé a kú déédé àsìkò yìí a kú àmójúbà ara wa ń padà bọ̀ ẹ kú kalẹ̀. Strange but true. Bùdó bàbá lábẹ́ ọ̀run. Tó Yorùbá bọ̀ wọ́n ní ijó tó bá kani lára báyìí àádìí kúùkù báyìí ni àájò ní kọ̀pẹ́kọ̀pẹ́ èyí wọ́n bá mi fi àwòrán tọkọtaya ọ̀hún sí orí afẹ́fẹ́ fún yín àlàyé tí mo sì fẹ́ ṣe lórí ẹ̀ ṣé rí ibi tá a lọ lálẹ́ gangan kọ́ ni ọ̀rọ̀ àwọn tọkọtaya yìí nítorí náà ẹ̀ṣá gbàgbọ́ wípé àjọ jókòó ti ra báyìí fún wákàtí kan yìí kákan fi ti àwọn ilé ìka fi ṣèfàárà ni tọkọtaya tí ẹ̀ ń wò yìí ni Jide Onífadé ìyàwó tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí Rọ́lákẹ́ Onífadé Adébọ̀wálé lẹ́jẹ̀ ń pè wọ́n tán tọkọtaya Jide Onífadé Adébọ̀wálé àti Rọ́lákẹ́ Fádípẹ̀ Onífadé Adébọ̀wálé ṣe ẹ rántí wọn níjẹjọ Elédùmọ̀lẹ́ ti fi ọmọ méjì jíǹkí wọn kàyéfì tí wọn fẹ̀kẹ́ bá mi dá sí lálẹ́ yìí ní àárín bí ìṣẹ́jú márùn-ún tí bá ti mẹ́nu jẹ ní ìsìn ò ní wípé ṣé ó ṣe é ṣe torí ìdílé kan ni wọ́n báyìí ní ìsìn yìí a lè pè wọ́n ní family of four lọ́wọ́ tá a wà yìí àmọ́ bóyá wọn ó tàn bí sí i ṣùgbọ́n mẹ́rin ni wọ́n bí wọ́n ṣe wà yìí bẹ́ẹ̀ sì ṣe ń wò wọ́n yìí kì í ṣe pé ẹjí ara wọn gbé ẹ rí i pé ní ọgbọ́n ìgbéyàwó wọn laṣọ tí wọ́n wọ̀ sọ́run yìí léyìí tó fi hàn wípé ẹbí ọkọ mọ̀ sí i ẹbí ìyàwó náà sì mọ̀ sí i ẹ má bá ń dé ọ̀rọ̀ mi yìí o tọ́rọ̀ ẹ bá wá rí bẹ́ẹ̀ ọ̀dà mi lójú wípé lọ́pọ̀lọpọ̀ ọmọdé tí wọ́n fi máa téèyàn fi máa ṣe ìgbéyàwó tóòrò fi máa pọ̀ ńbẹ̀ kì í ṣe láìsí wọn nìkan lọ jẹ́ ẹ tún lọ ṣe lẹ́rìí náà ni ẹ tún lọ ṣe lẹ́rìí pé wà ń bẹ̀ ńjọ́ náà ni mo wọ́n tí wọ́n wà níbi ìgbéyàwó tọkọtaya Jide àti Rọ́lákẹ́ Adébọ̀wálé wọ́n máa jẹ́rìí wípé mo wà ń bẹ̀ ńjọ́ wedding wọn yìí kó wá já sí wípé mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí bí àwọn ẹbí ọkọ ti pọ̀ tó níjọ́ náà tí àwọn ẹbí ìyàwó náà pọ̀ tó níjọ́ náà